Ẹ̀yin èèyàn wa, ní ọ̀pọ̀ ìgbà bí ẹnìkan, pàápàá jùlọ ọmọ ẹnìkan tó bá ṣe nǹkan tí ó mórí wú, tó mórí wá yá, tó lákàkùn, tó ṣe nǹkan gidi, ọ̀pọ̀ ìgbà la máa ń sọ fún tàbí sọ fún àwọn tó wà ní àyíká wa wípé bẹ́ẹ̀ ni bó ṣe yóò rí nù. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé bọ́mọ ò jọ ṣòkòtò yóò jọ kíjípà? Bí ọmọ ò jọ ṣòkòtò yóò jọ kíjípà. Ẹ̀yin èèyàn wa, àkọ́kọ́ ná, kí ni ṣòkòtò? Kí ni kíjípà? Ẹ̀ẹ̀kejì wá ni wípé ta ni à ń fi ṣòkòtò wé, ta sì ni à ń fi kíjípà wé? Ta ni ṣòkòtò? Ta ni kíjípà? Kí ni ṣòkòtò? Kí ni kíjípà? Bí ọmọ ò bá jọ ṣòkòtò yóò jọ kíjípà. Bí ẹ bá mọ̀, ẹ bá wa fi sí abala àríwísí kí gbogbo wa ká jọ kọ́ ẹ̀kọ́. Ẹ ṣeun, a dúpẹ́. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti ìgbé Yorùbá.